Akanbi o Pastor Olawuyi Steven Oku adu oku yedu oni lojo ibi re emi ma ti ma wa ti tubo wa saye aki oku odu o ti dole ko ma yo sese o ti ye iye niyan eje ka lo sile olori re baba ti wa ojise olorun Pastor Olawuyi Steven eniyan pataki lawujo awon eni olorun Akanbi o tun ti leko lodun laye oni layeye ojo ibi re ile ameru nile ilu saloko oma adiku to pagun ti ogbodo je Pastor Akanbi baba yin lo gbe toro falagbe Pastor Olawuyi Steven oni gbogbo oju happy birthday to you many happy return Coco la baro luwa iwe mi mo ni saisan ko ba wa se mi igingi ti mo ji mo ri ni wa angeli ti won fowo luwa ti won haleluya solodi mari oba re oba tin je mi ni emi ni mo bi won pe tori tani gan won ni tori ojise tinu oluwa du sigidi ni Akanbi ni soje ibi ninu gbogbo eniyan ndu ejira o ara isokun ni win loju orogun eji woro loju iya e Akanbi okan ni babi eji lokan lekun oni lojo keji second of march 2023 ya so e sowo aso e so la ko so e so ikuti se bale oro edu jo bi enu agbori igire ferefe Pastor Olawuyi Steven gbajumo mo tin gbado bale baba niju eji re ti daye ko jale ri ni soju oloko ni fimu to fe je loni ojo ibi re Akanbi ile omo Eleshindudu abidi ati patako patako abidi ati patako patako nibo ni ko jimi si nile yin ni kunkun kan o ti gbeye ti jegunugun Akanbi ti wa loja ti gbogbo omo gen yowo se Akanbi temi ni omu Akanbi temi ni ogba oni lojo ibi re o ti se yi ta o se mi si lagbara Jesu Kristi ka dupe lowo eni tori ni to kini eniyan ma ni owo bi awa ka dije ati olajumoke o se mo dupe ohun lore mi akareko atafariogun si e omo won ni gbora lasako olani aponle ni Pastor Olawuyi Steven oni ta pa laye pe igunugun ki kuku rewerewe akana magboko ni salegberun odun laye Pastor Olawuyi Steven happy birthday to you. You shall live to witness one of it. Ko ba wa pe laye ko ba wa se mi e.